Mùhẹ́nù olórí ẹgbẹ́ ló ń ṣojú ẹ̀bí tòní ẹ jẹ́ ká lọ kí ọmọ onílọ́rin àfọ̀já ọmọ ṣàdúrà ìgbọ́rẹ́ ló tún fojú lójú àtúbí lọ́mọ òní lọ́jọ́ ìbí rẹ̀ òní rámáyé lọ́lá olúwa òní dẹni tẹ̀mọ́lẹ̀. kábìlì sẹ́yìn ló tó ká tó wá fojú lójú àtúbí lọ́mọ ló ṣe pàtàkì nílé ayé ẹ̀wọ̀ ẹ̀dá ọjọ́ abínítì pọ̀dọ̀dọ̀ náà fi ń sọ pé ó kọ ní romo bẹ́ẹ̀ báyìí fò láwọn ṣe jùkọ́ rẹ̀ sáfẹ́fẹ́ tó bá fẹ́ rújú ẹnu lọ́fà ní tirẹ̀ béèrè ọ̀rọ̀. Mùhẹ́nù olórí ẹgbẹ́ máa jíjọ́ pọ́sílẹ̀dùmarè ọbẹ̀ létí ìlú kára bí àjèrè ọba láti ṣòun lẹ́ nínú ńláńlá Èdùmarè ọba tó jẹ́ kó wà láàyè. ọ̀pọ̀ lájọ bíṣẹ́ tí wọ́n ti dẹ́ni àkọlẹ̀ bò ìwọ ń bẹ láyé ó wà láàyè rere adúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba ìlógo ó ti ṣèyí náà wàá ṣe tẹ̀mí. ó kárí ọmọ onílọ́rin àfọ̀já ọmọ akẹ́wùsọ́lá ọmọ ṣàdúrà ìgbọ́rẹ́ Ìlọrin gèrè álímì ìlú tóbi tó bá àwọn ọ̀lẹ́gùn ẹ̀sìn lẹ́gùn wọn. ó kárí ọmọ jíbi kálámù dáwọ́ lẹ́kùn àríṣe kọ́ńdúkọ́ńdú wọn kì í tẹ̀lẹ́gbà àdìkẹ́wù ni wọ́n ké ọmọ ògbó kọ̀rọ̀bìtì tí ń bẹ̀lẹ́lẹ̀ ọ̀yún nílé ọmọ ládẹrin ọmọ ògbó kọ̀rọ̀bìtì òpó kájàkárọ̀ yọ ọmọ ògbó ògbọ̀ràn ó kojú ẹ̀ síná iná tí ò gbọ̀ràn ó kojú ẹ̀ sómi omi tí ò gbọ̀ràn ó fi fọ́tí tó burú ọtí tó burú tí ò gbọ̀ràn ó fi fọ́mọ tó le ọmọ tó le tí ò gbọ̀ràn ó kojú ẹ̀ sógun ogun làbọ̀dá ló tí ò padà wálé mọ́. Ìlọrin gèrè álímì okú oríire àṣẹ ìṣàmọ́dún ọdún ayọ̀ ló sì máa ṣe ẹ̀yin tẹ́bí tá a lè jọ ṣe tàmọ́dún lọ́lá wẹ́lù lókè. bọ́n bá bí léèrè wípé tẹ́lẹ̀ tó ń kọrin ewì yìí ẹ jẹ́ kó jẹun pábólúwájú èyí ni ọ̀dọ́mọdé akéwì gbọ̀dọ̀ sáráyé ń wí àjànàkú tómi gbósìtì láàjì.